Àwọ̀ lédè Yorùbá. Colours in Yoruba. Blue, àwọ̀ aró. Red, àwọ̀ pupa. White, àwọ̀ funfun. Black, àwọ̀ dúdú. Yellow, àwọ̀ òféèfé. Grey, àwọ̀ ewú. Brown, àwọ̀ rúṣúrúṣú. Green, àwọ̀ ọbẹ̀dò. Orange, àwọ̀ ọsàn. Purple, àwọ̀ elése àlùkò. Ǹjẹ́ o lè sorúkọ àwọn àwọ̀ tí a ṣòǹkà wọn yìí? Àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa. A rí yín náà o.